fi wọ́n jọba. Kò ń ṣe àwọn ọmọ ìlú ló fi wọ́n jọba o. And all those kings tí gbogbo wọn tó wà ńbẹ̀, èwo ló better K1 nínú ìwà. Ṣé tó ń wégbó ni? Ẹ má bínú. Ṣé tó ń wé igbó nínú palace ni? Kí ló fi yàtọ̀ sí K1? Kí ló fi better K1? I'm not going to Aláàfin of Ọ̀yọ́ and Aláàfin wọ́n fọwọ́ sórí K1. On ṣàdúrà fún K1. K1 actually was bending down to greet Aláàfin. I've said it before. I have never seen K1 kó dọ̀bálẹ̀ àfi ọba tó wàjà ìyá Awujale. K1 máa ń dọ̀bálẹ̀ fún mi tí mo dàpọ̀ ọba kan tó tún máa ń dọ̀bálẹ̀ fún. All other obas wọn kì í dọ̀bálẹ̀ fún ọba kankan. So when I saw him tó ń dọ̀bálẹ̀ fún Aláàfin of Ọ̀yọ́, mo ti rí humility of becoming of a leader. That's how a leader should be. A leader shouldn't be so pompous but a leader should be humble. And so, like I do say, no matter what you say, he is the person, he is who he is. But because of our way, one might change. And I think K1 the ultimate is trying to change down because of the fact that he is now, going to be the next Awujale. Because he's going to be the next Awujale, he needs all these people around him. He needs all the obas to support him. You understand? So I will say something after this, but I saw something today again. Like I said, in the few days now, he has sued the government and the family, the Fusegua family, and then again, the government has said those people are not serious. The next family tobacco come obawa. So then I saw today, and a lot of videos have been going on. Like I told you, it's festive period. I've got my family around, and I won't be able to be coming every day. But this time around that I've come out, I really want to talk about this one that I saw today. I saw Bisoye, bad time tiwa. So I am not going to. It is not a face off. My brother Bisoye, anything I say today, God sees my heart. It's not face off with you. God sees my heart. But you're always saying, "Become so otiyewa." So, lórí òótọ́ yẹn lè mi fẹ́ dúró lé ní èní otiye yín. We know Balogun Eko. Before Balogun Eko became, ṣàwọn pé tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n lo kíní ìjọ. Dá pé máa yọ Bluetooth yẹn. Sorry. Okay, mo ti yọ Bluetooth. Sorry. Ngbati Balogun Eko, how did Balogun Eko come to be? It was during some few years ago. I just saw somebody, a young man, living abroad, coming out to talk about the state of the nation. And he doesn't do long videos like we do. She short video, 10 minutes, 5 minutes. I just start and I contacted him and I started promoting his videos on my platform because it was really making sense. One thing disagree with right from that time goni bó ṣe máa ń bú àwọn èèyàn, and mo believe pé everybody pẹ̀lú bó bá ṣe you are using human being to honorable. If he's destined to be king, he will be king. God has final say, not K1 government backbone. Adiola Akinyele, I understand all you're saying right from the beginning is government backing. You are not getting me. Honestly, some of you will always think I am backing K1. I am not. You understand? So, like I said, like, Balogun Eko is from Lagos Island, is my brother, is my blood. And so, I really appreciate him. Look, Balogun Eko is someone who you are. Obawa. Baba real one. Akiolu. Balogun Eko ti wojú ẹ̀ dáadáa several times, and you know it yourselves. When he went to join the APC, when Balogun Eko went to join the APC, I came out, videos because I was surprised. 360, degree change within how many minutes? Support APC, and I was like, this is the guy. Okay, because I buy your course maybe 2 weeks ago.
kẹ́ni ẹgbà àwọn èèyàn sọ pé òun bá wọn APC ṣe kó ní sis ẹgbàgbé kìnnìkan and all that, and that was it. And then I started seeing him with videos supporting Asiwaju Ahmed Tinubu, and that was it. And people, you know, started giving 8 comments that kí ló dé tí ọ̀pọ̀ ìkọ̀ ṣe báyìí àṣọ ń parọ́ fún wa ni and all that. And so èmi wá lọ mú àwọn videos yẹn pé ó kàn yà mí lẹ́nu ni nígbà tí mo rí bí show mi ó ṣe bí show méjì fún mi ọmọ ẹ̀mí mi gbọ̀n ni because mi ò kí like a face off. I don't like it. Anything tó bá ti pé àjọ ń búra wa mi ò exchange. You understand? So, and I saw him, he was really angry at me because he thought nǹkan tí mo ṣe yẹn kò jẹ́ kí n gbé òun síta bẹ́ẹ̀ yẹn. Mo ti bi one question, why did I have to come out? Òun dẹ̀ explain because he explained to me pé okay, àwọn tá ní tá ń gbèjà gbogbo àwọn aráàlú tá ń gbèjà yìí sí. Ta ni wọ́n ní tí wọ́n fẹ́ fi sílẹ̀ láti jẹ́ president? This is a Yoruba man. And this, he has done this, he has done this, he has done this. And if you have no alternative, you don't just sit down and condemn people. So I agreed with him that time. And since that time, I never saw anything more until of recent, I think you understand. So when he started, and believe me, this Balogun code that you people are abusing today, he is an APC guy. Yes. K1 the ultimate is an APC guy. Àwọn bàbá APC nìyẹn. Sometimes we see on the surface that these people will have face off on, you know, with us out here. But you don't know how they settle their stuff out there. Yes. Balogun, for him coming out to, because I was just wondering when I heard it again today, again, also video of Malaji. And today's own, I don't know. Let's listen first. King, lágbàlábà tó bá dìbò ayé ẹ máa kọ láìpẹ́ yóò dà lákìsà nínú aṣọ. Ṣé mo pa kéèké ìyẹn ò ṣe gbé sábíà. Ẹni tó dánrú ẹ̀wò níjọ́sí ara mi ṣe ló jọlọ́hùn ní pé ẹ̀yin ara wa. Ọ̀rọ̀ burúkú kì í ṣe já o. Lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe mútàkàdá kẹ́mu gègé kẹwàá gbòòrì tó mọ́gbọ́n dání tèwé tàgbà o. Mọ́gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòòrò. Wèsẹ́bọ̀ yìí ti dọ́gba orin Alhaji King Wasiu Ayinde ọmọgbọ́láhàn. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí alówó, alábòsí abímọ, alábòsí akọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà ìbínú oríṣiríṣi gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀ ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Awujale yìí ni torí ẹ fẹ́ fi rán oró ni kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọ̀lọ̀ ọmọ sọ̀lọ̀ lẹ́ẹ̀ bá máa pinnu ayé lọ́jọ́ ìní o torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adelaja tẹ parọ́ pé Ansarudeen grammar school ẹ lọ sí Ansarudeen rárá torí pé kí ni pass common entrance class 2 òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Mọ bó ṣe ń hùwà láwùjọ, mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹni tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín ẹ máa bọ́ ṣọ́lẹ̀ ẹ bọ́ bàtálẹ̀ kóhun àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wu irú wà yẹn. Ẹ bọ́ bàtálẹ̀ sọ́dọ̀ obìnrin ẹ kóhun àtọmú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ orí wọn ò pé àwọn tó jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ ṣàdíà ọmọ orí tẹ̀mí ọmọ 1957 lẹ pèrè ayín ta ní ìyá Wasiu wà láyé ẹ jẹ́ ká fún ọ ní 100 years old that means pé 1925 ni wọ́n bí ìyá Wasiu. Kí ni orúkọ ọba
tó bí Ṣàdíà sórí ìtẹ́ Ṣàdíà ọmọ Akérédolú ní orí ìtẹ́ lọ bí sí 100 years old tàbá yọ kúrò nínú 2025 ó máa jẹ́ 1925 ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni kí lórúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925 tó láwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn lè béèrè question ní ọwọ́ yín orí ìtẹ́lọ́bí sí kí lórúkọ ọba tó bí Ṣàdíà now 1957 tẹ́lọ́bí yín tó bá yẹ pé máa wọ school give or take 6 years old àárínú ẹ̀ ní 7 years old so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school tẹ́ bá lò 6 years kú 1964 yẹn ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance so kò sí school kankan tó ready láti gbà yín secondary ò lè gbà yín Methodist ò lè gbà yín àwọn better school bíi St. Philbas College Baptist Academy Èkó Mọ́sáì school kò sí ètò lè gbà yín torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance àwọn unapproved school náà bíi àwọn Lateko àwọn Westco St. Timothy àti Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fẹ́ lè dé ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn tẹ́ lọ bẹ̀rẹ̀ class 1 pẹ̀lú wọn ní Asarudeen High School Ìjẹ̀bú Ìṣíwọ̀ 1972 ni wọ́n dá Asarudeen High School sílẹ̀ so by 74 lẹ wọlé ní class 1 class 2 September tó gbọ́lúdé lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister dẹ̀ sọ wọ́n ní whisky làwọn máa ń pè ṣẹ́mẹ́rin tó ń pè whisky ajá ẹ tó jẹ́ whisky nìyẹn so Barrister tó sọ pé ọmọ òun ni yín ṣe 9 years ni Barrister gbà lọ́wọ́ yìí ni because at the time tẹ́ bá kúrò school from calculation ọmọ tó bí 1957 817 lẹ kúrò ní class 2 nìyẹn o ṣé class 2 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò school ní class 2 ẹnu ro dáadáa torí àwọn tẹjọ gbé ní Dùmágbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé mo ti bá wọn sọ̀rọ̀ o àwọn tẹjọ gbé àti Ìyábọ̀ tí màmá wọn ta bèbí nídòlúwo mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o wọ́n ní ọkọ màmá yín àbó òyìnbó òun ló wá láti Ìjẹ̀bú Òde pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sẹ́kọ̀ọ́ máa ń wà bóyá ìbẹ̀lẹ̀ ti píìkì orúkọ anífowóṣe tẹ̀tí lé òpé bàbá yẹn ló bí yín torí mi ò fẹ́ àzùn pé ẹ̀ mọ bàbá yín ọkọ Ṣàdíà ìyá Wasiu ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbélẹ́gbẹ̀lé àwọn alàgbé so ilé yín ní Dùmágbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ ìkéré wọ́n lẹ́ tẹ̀lé lẹ́kan ọmọ Dàrúṣà lọ sí Ìdòlúwo kí lẹ ṣe ń bẹ̀ wọ́n ní obìnrin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún ẹ̀fẹ́ Síkírà ẹ̀fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀ ẹ̀fẹ́ Káúsárà ẹ̀fẹ́ Ṣàléwá kí lẹ tún wá ṣe ẹ tún padà lọ mú Fẹ́tíà ọmọ Máṣà tó yẹ pé wọn àti Síkírà ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n obìnrin 5 lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà ṣerú yín ló yẹ kó mú kó fi jẹ ọba aláàjì ní ìwà ọmọlúàbí ní ara gbogbo nǹkan tó surround yín fraud ni ẹ sọ pé yín àtàwọn kánsẹlọ Pélé Wúrà ẹjọ ṣiṣẹ́ certificate wo lẹ fi ṣiṣẹ́ torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́ wọn ò lè fún yín torí bẹ́ẹ̀ ní certificate orin ilẹ̀ ń kọ́ kiri wọ́n ní ìgbà tí ẹ lọ síṣíwọ̀ àwọn Olúkẹ́yìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn wọ́n lẹ́ẹ̀kí lọ class pé ìlú lẹ máa ń lù kọ́nà fọ́run kẹ́ Olúkẹ́yìndé mo ti ṣe research yín dáadáa o ẹ lè jẹ Awùjalẹ̀
wọ́n ní ilé tó bá ń gbòòrò ọmọ àlénú léyìn ò tí dàgbà ni wọ́n lè ti gbé wọn lọ court wọn ò tí ìjọba wọn ò tí select ẹni tó máa jọba ẹ̀yin tí ń gbé wọn lọ sí court ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín aláàjì ẹ má dá wàhálà alẹ́ o mo ń sọ fún yín ẹ má dá wàhálà alẹ́ o torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀ kì í ṣe ọmọ Ìjẹ̀bú tọmọ wọn bẹ̀ wọ́n ti bọ́ta wọ́n ti denounce yín wọ́n láwọn ò mọ̀ yín ẹ tọ́ka sí ilé tó ti bí yín ẹ yé parabulate kẹ yé máa sọ jákujàku àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kí ló dé tẹ́ ẹ ṣe lè débẹ̀ wọ́n lè ń kọ lẹ́tà kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀ àwọn àfà tẹ̀yìn ibú bí wọ́n wá ganu sílé bàbá yín àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe ẹ máa ti ń plan ẹ̀ ni kí ló dé táwọn aláàfà tó ṣe máa lọ sílé bàbá yín ṣé màmá bàbá yín ló kú ni ṣèbí ìyá Wasiu ló kú ilé ọmọ olókùú ṣàlọ́ máa wá but ẹ̀ńdọ́gbọ́n rẹ́gísítà fìdípọ̀tẹ̀ àwọn àfà wọn ò lọ sílé bàbá mi ní fìdípọ̀tẹ̀ kí ló ṣe ilé mi ni wọ́n wá ganu sí ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni ṣèbí ìyá yín ló kú ilé títí iná máa wá but tó pẹ́ fẹ́ rẹ́gísítà fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ṣẹ̀ fi àwọn àfà lẹ́ṣẹ̀ fi pa ṣe pé ìyá ẹ̀ ń jẹ yín ẹ̀dẹ̀ máa ṣe kí ni ẹ máa tẹ́ ẹ̀yin tèmi mo mọ̀ jẹ́ kí gbogbo wa gbọ́ for everyone just joining me you're welcome. Yes, the question is who is K1's father? Omoyeme, my love, and every other person. Who is K1's father, you are asking? Of course, kò sẹ́ni ò ní bàbá. There is no ọmọ àlè. Gbogbo wa la mọ̀ bàbá wa. Àfi tá bá sọ pé ataba fẹ́ dá pé bàbá mi lélẹ̀. Ó sì yé yín. But tonight, nǹkan tí mo wá mú jáde gangan ni ọ̀rọ̀ Bioye. Mo ti rí pé a lot of people are so angry, you know, at Bioye's utterances. Like I said, this is the way Bioye knows how to present his own, you know, opinion. Whether you like it or not, èmi àti Bioye ti jàre mo sọ fún yín lórí ọ̀rọ̀ pé bó ṣe bá ń sọ̀rọ̀ àti pé bó ṣe sáré yí nígbà yẹn nígbà politics. So this is the way Bioye talks. You understand? Mo máa ń sọ, if you're a blogger, some of these are bloggers, the only way they can get across to people is by abusing them. Number one, by the time to bá bú èèyàn tán, wọ́n wá pè ẹni yẹn padà, wọ́n lọ bẹ̀ ẹni yẹn wá pè wọ́n padà, ẹni yẹn wá dọ̀rẹ́ wọn. Okay, some of them are looking for attention. That's some bloggers, and that's the only way they can do it. Wọ́n bú èèyàn láti lè get attention ẹni yẹn. Some are just naturally like this. One, I don't know how to hide. I have seen Bioye like someone, I said, Ọba ìlú wa. Ọmọ Èkó ni, ọmọ Ìsàlẹ̀ Èkó ni. Ọba ìlú ti wa, tó jẹ́ bàbá wa, Rewan Akeolu. Mọ̀ tó ṣe fún ni. Òun ló sọ di ọba Kòládé, tó ná gbadé lórí ẹ̀. There are times when Bioye talks, àyà mi máa ń já fún, because I know he's a young man. And I'm always like, hey, ṣé kò ní consequences. You understand? But what he saw, that was when he was abroad. Now he lives in Nigeria with them. Bioye lives in Nigeria. He eats with them. He dines with them. He parties with them. In fact, mo ti rí ní party kan tí Wasiu ṣe ń kọrin rí. And this is not the first time tó máa ń bú Wasiu o. Láti gba ọ̀rọ̀ politics tó máa ti ń sọ, bó ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. Now let's just look at what he has said, one by one, and why people are talking about it. Like I told you, that is his way of sending message. Wasiu ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé bàbá Ayinde kò ń ṣe Ìjẹ̀bú náà sínsí. This same guy came out to tell us pé Ayinde wọn first video tó kọ́kọ́ ṣe tẹ́ bá kọ́kọ́ rí pé kò fi bẹ́ẹ̀ bú daddy, kò fi bẹ́ẹ̀ bú Ayinde. But second one, ó wá bẹ̀rẹ̀ nígbà tó rí pé this thing is becoming a reality.
Initially, people thought it was just a joke. And so when he thought, he now realized that it's becoming a reality, Ayinde is really getting there. And look, somebody is here, Adiola is telling me that I've always been saying government's backing. When you look at gbogbo àwọn ọba tó ń jẹ ní Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò sọ káwa tó dáyé o, mi ò sọ ńgbà tí táwa yìí kéré o, mi ò sọ ńgbà táwọn pápá jẹ ọba o. Gbogbo àwọn ọba tí wọ́n ń reign lọ́wọ́lọ́wọ́ yìí, especially lọ́dọ̀ tiwa ní Yorùbá side, Ifá Abuja, ẹ má tanra yín, òun ló wà ló mú wọn. Ifá Abuja àti Ifá state yẹn, ohun tí Ifá Abuja ò bá ti fọwọ́ sí, you understand, kò sẹ́lòmíì, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. So that is the truth about it. And that was why I said, forget about anything. Do you understand? Solomon Olashipo, I saw that one. Do you understand? And when Oni was to become Oni, shall we Oni ko wa láti from nowhere ni? Of course, to go job delay yen, ó jẹ́ pé àwọn gongon loba yen ló tọ́ sí lóòótọ́. But tí ó bá pé kò ní backing government ni kò ní débẹ̀. Whichever way, ó bá ìwé o, ó sanwó, kò sanwó, but he's got the backing of the government. Oniru mo yìí fi ṣe example ní Leko. Oniru did not even get the form when they were, they were trying to show interest in Oniru land. Hello, bring it anybody. Oba Oniru kò gba form because kò wà interested. Kò wà interested as at that time. But Ifá Abuja has all his boys. He said it that day. Níjọ́ tó ń ṣe campaign, I think, convention before he became the president. He said it. Only gbogbo àwọn boys mi, only Leleyi, èmi mo fi jẹ Leleyi. And he was pointing to Oba Said Ademola Elegushi. He was pointing to Oniru. And he was pointing to even the governor that Abiodun Tensoy. He was pointing to each and every one of them. Those are his boys. The president made these people. Shall understand? And so, when the last minute's gone, look where Oniru, allegedly. We may look. Are you interested in that ownership? Yes, sir. Log by form. Form got to close. Don't fair your more yet jade. A minimum fair jet. Ele want to want it. So it did not show any interest in the first place. And at the last minutes, he became the king. And so, most of all our hobas, we know that they are controlled by the government. Local government don't they can even, dethrone them. We saw Obasanjo telling all our obas, traditional rulers, to stand up, sit down, stand up, sit down. It goes to show that they've got no power at all. They are being controlled by the government. All because the governor was coming in, he said, why would the Oba sit down? When you're by the Joko, Governor Yimbo. So, ati mọ̀ pé kò sí àṣẹ lọ́wọ́ àwọn ọba wa rárá. And àwọn tó máa débẹ̀, àwọn tó máa débẹ̀, àwọn government yìí, àwọn ló ń fi wọ́n síbẹ̀. And when you look at it, I am still going to analyze Bioye's, small talk. Mi ò ní Bioye right mi ò ní wrong o. Mo ti sọ fún yín bí Bioye ṣe máa ń ṣe show ẹ̀ nìyẹn, whether we like it or not. Odindi ọba Èkó ó bu. Òun ló yẹ ká mọ̀ pé wọ́n ti jí adé dádì lọ. Òun ló yẹ ká mọ̀ pé wọ́n jí adé lọ. Wọ́n gbé adé wa láàfin. Kò sí nǹkan tí ó fi bàbá yẹn wé tán. Sure you understand? And aside from that, President Tinubu tó wà ńbẹ̀ yìí, in as much as he has even gone to join them as an APC member, he will still come out and speak. But now, Okama was very cautious of what he says
You understand? Because we're insultive to the president. Do you get me? So it comes out again with facts. Whether you hate him or you like him. Bioye doesn't come out. Tí ò bá rí nǹkan kan mú dání o. Bioye doesn't come out. Oh, ẹni sùúrù o. There is no perfect being. Like you can hear me now. I'm not saying it's right or it's wrong. I'm just telling you that is his way of sending message out. But there is always an iota of truth in what he brings out. Tonight, I really want to talk to Balogun, brother me. Jọ̀ọ́ tẹ̀ jẹ́jẹ́. Balogun, tẹ̀ jẹ́jẹ́. I'll still do a 10-minute video for you and I'll send it out. Please, we love you. We love you and we don't want to lose you. Kò wá mọ̀ pé olóòótọ́ ìlú òun ló ṣìkà ìlú o. Kò sí olóòótọ́ kankan níbi kankan o. Everybody man jà fúnra ẹ̀ yín o. Jà fojo. Please take it easy. Ó ní àwọn ọ̀rọ̀ kan, you understand? Tí o gbé jáde tó yẹ pé ó jẹ́ mystery fún àwọn èèyàn. Nobody knew where Wasiu Ayinde's father was buried. You came out to tell us pé wọn ò sí sílùú yẹn. Wọn ò tí wá dínà ẹ̀. Kò sẹ́ni tó tí sọ kankan nípa nǹkan tó sọ yẹn. So, you might not be 100%, correct. But I don't see Bisoye as someone that comes out to make àwọn kan ò tí lọ fún lọ́wọ́. Ta ni àwọn tó close Ayinde? Ta làwọn tó jẹ́ pé wọ́n close Ayinde gangan? Ṣé pé àwọn gan lọ fún àwọn bloggers lọ́wọ́ nípa Ayinde? Ṣé mọ̀ pé, believe me, bóyá ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ fẹ́ gbọ́. Most àwọn ọmọ Ìjẹ̀bú tó yẹ pé wọ́n close Ayinde gan. Wọ́n ò fẹ́ kí Ayinde jẹ́ débẹ̀. Ayinde himself knows. Most ọmọ Ìjẹ̀bú tó jẹ́ ọmọ Ìjẹ̀bú gangan, wọ́n ò fẹ́ kí K1 the ultimate débẹ̀. And their reasons are as many as we can talk about, which are part of what Bioye had said. These are things that we see daily about him. I said today, I saw a video where Wasiu was to play for me, but what to fẹ́ kọrin fún. You understand? Ó fẹ́ kọrin fún àwọn kan ṣá. Mo ṣá rí pé ọba Aláàfin of Ọ̀yọ́ K1 dé party, K1 lọ kí Aláàfin of Ọ̀yọ́. Wọ́n fẹ́ lè dọ̀bálẹ̀. My own K1, my father, my daddy. Kò ṣẹlẹ̀ rí. Ayinde máa dúró tán báyìí kí wọ́n ní. Ó fẹ́ dọ̀bálẹ̀, ṣé pé yẹn wá ń ṣàdúrà fún. It goes to show that it's like a learning curve for him now. Ṣé pé gbà mí, èké tí gbogbo wa ń ṣe ta wá ń sọ̀rọ̀ yìí. Àwọn tó ní ọ̀rọ̀ máa ń mú tí wọ́n nú ẹ̀ o. Wọ́n máa ń mú tí wọ́n nínú ẹ̀ o. Àwọn tó ní ọ̀rọ̀ máa ń mú tí wọ́n o. K1 knows that àwọn èèyàn máa ń sọ̀rọ̀ àwọn pé àwọn wà proud. K1 knows pé àwọn èèyàn máa ń sọ pé ẹni yẹn ṣe báyìí ṣe báyìí. So there are things that àwọn náà ti ń rí pé ibi tó máa ìparun lélẹ́yìí o. Fagbola wọ́n fẹ́ lè dọ̀bálẹ̀ tán. So gbogbo àwọn ìwà yẹn wọ́n ti ń change díẹ̀ kọ́ yẹn. Wọ́n tún kúrò lórí stage. Wọ́n wá kí Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ti ń kọrin lọ kí Dàpọ̀ Abíọ́dún tó dé o. He now left the stage. Wọ́n wá kí Dàpọ̀ Abíọ́dún. Àfi tó pé K1 ń bọ̀ láti ta. Wọ́n rí Dàpọ̀ Abíọ́dún kí. Ó dẹ̀ máa kí bí pàdí mi ni. But he left the stage to come and greet. Èmi mọ̀ nǹkan kan. When I saw all the videos and people are saying pé look, tí ó gbé wọn lọ court, ó ti gbé wọn lọ court. Forget about this. These are people that wọ́n mọ̀ra wọn. And same thing with
bọ̀bọ̀ tẹ́ ló sọ̀rọ̀ yìí ta làwọn tó lọ gbé story fún mo ní àwọn èèyàn tó bá ń pè mí nígbà tí mo máa ń gbé show ẹ̀ gan yẹn wọ́n máa ń pè mí máa ń gba máa pè ní ṣé kí n fún wọn nọ́mbà ẹ̀ àwọn ẹbí tó máa ń sọ nǹkan gidi life tó yẹ pé mo rántí story kọta tweet nígbà yẹn àwọn ẹbí yẹn pè mí àwọn ẹbí onísìwò ńgbà yẹn ni wọ́n láti pè mí ni pé bí Oye sọ báyìí ló ṣe rí báyìí kọ́ ló ṣe rí ẹ jẹ́ kí n gbé story yẹn gangan fún bí Oye and I gave them his number wọ́n dẹ̀ gbé story yẹn gangan bó ṣe rí báyìí ó get ẹ̀ but àwọn tó fún ò tún fún tán so ṣe rí ọ̀rọ̀ K1 the ultimate yìí ó ní àwọn ẹbí tí wọ́n mọ K1 dáadáa tí wọ́n lọ ń sọ ọ̀rọ̀ fún K1 fún àwọn ẹni yìí gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí wá sọ ṣó gbẹnu ẹ̀ kó gbẹnu ẹ̀ because number one ní pé ẹgbẹ́ wọ́n jura wọn lọ but ó feel pé look K1 should not cheat people of their inheritance because nínú gbogbo àwọn tó ń sọ pé wọ́n jọ ń dìbò yìí àfi tí fáì kò bó yìí dúró mo yìí sọ tán whether you like it or not àfi tí fáì Abuja ò bá wà interested in this position and mo ti sọ fún yín K1 ti jọba kí bàbá Awujale tó kú bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ máa ní mo sọ bẹ́ẹ̀ K1 ti jẹ ọba kí Awujale tó kú àbí bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ ní mo sọ ṣèbó jókòó pé ọba ń kí yín ṣe rò pé ọba ń kí yín lásán ni ẹ rí òun àti Manuela ń bóyí tó ń kí gbogbo aráàlú mo ti gbọ́ ẹ wá mọ̀ wípé ó ti jọba okay now let's one by one analyze what he said. mo rí ẹ dájú labalábá tó dìbò lè Balogun tó ìṣẹ́kùn náà making sense yes títí láyọ̀ àkísà nínú aṣọ ṣẹmọ̀pá kéèké ìyẹn ò ṣe gbé sábíà ẹni tó dọ́rù ẹ̀ wò níjọ́ sí ara mi níṣe ló jọ́lọ́hùn yìí pé ẹ̀yin ara wa lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe kì í ṣe já ó lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe mú tàkàdá kẹ́mu gègé kẹwàá gbòòrì tó mọgbọ́n dání tèwé tàgbà ó mọgbọ́n làwọn gbọ́pọ́n ládé ẹwà gbòdù ó wẹ̀sẹ̀bọ̀ yìí ti dọ́ba orin Alhaji King Wasiu Ayinde ọmọgbọ́láhàn wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́ á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀ àwọn Yorùbá dẹ̀ ní alábòsí alówó alábòsí abímọ alábòsí akọ́lé ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dá irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà ìbínú oríṣiríṣi gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀ ó máa fi ń dá wàhálà lẹ̀. to people ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí sìn K1 ti gbé government àti àwọn ẹbí ó ti gbé wọn lọ sí ilé ẹjọ́ that is what he is trying to say wọ́n ní ṣìgìdì tó bá ní kó wù fẹ́ tẹ́ á ní kó gbé wọn lọ wẹ̀ nínú omi that everyone has been speaking to K1 wípé kan jáwọ́ in fact well if I were to be his daughter his biological daughter bóyá màá lọ ké sí wọn lọ́rùn nílé ni wípé dáàdì mi kí lẹ fẹ́ tọ́lọ́run tí ṣe fún yín nílé ayé just point to nǹkan tó fẹ́ nílé ayé yìí most successful musician in Nigeria you are number one honestly ẹni tí Ọlọ́run kẹ́jù nínú gbogbo àwọn especially àwọn onífújì even Barrister tó jẹ́ bàbá ẹ̀ gan Ọlọ́run ò kẹ́ tó bọ́lọ́run ṣe kẹ́ ẹ̀ tọmọtọmọ Ọlọ́run dẹ̀ fi Ayinde at least we have seen his children they are not doing badly at all Ọlọ́run kẹ́ wọn ohun do you know this man works Monday to Sunday mi ò rí ọjọ́ kan kí ni wọn kọ́ má gbé eré wọn ó ti máa tẹ́ bá gbàṣẹ́ sọ̀rọ̀ yìí Ayinde bá wà bí tó ti ń kọrin and he will stand on his feet a máa kọrin
at your age, God has blessed you with good health. Good health láti máa kọrin ìdúró láì jókòó Monday to Sunday. Ọlọ́run fi àlàáfíà, Ọlọ́run tún fi kẹ́ yín, ó fowó kẹ́ yín, ó fi ọlá kẹ́ yín, ó fi àlàáfíà kẹ́ yín. Mi ò tí rí ntọ́lọ́run tí fi kẹ́ Ayinde. Pẹ̀lú gbogbo ìwà tẹ́ tí wá ń wù sáwọn obìnrin tí gbogbo èèyàn gan ń condemn yín. Ọlọ́run tún wá ṣe yín ní pé gbogbo ẹ̀ náà, you are still where you are. Ẹlòmíì á dì pẹ̀lú obìnrin ẹyọ kò ní jẹ́ èèyàn mọ́ tó máa fi kú. Ṣùgbọ́n ìmọ̀ye obìnrin tí wọ́n ti gba ẹgbẹ́ yín kọjá, tí wọ́n ti jẹgba, wọ́n ti jẹ pàṣán. Pẹ̀lú ẹ̀ Ọlọ́run gbọ́wọ́ yín ga sí ni. Lọ́lẹ̀. What else are you looking for? K1. Bóyá kálẹ̀ mi jọ ọmọ bíbí inú wọn ni. Màá rán wọn létí Abíọ́lá. Nígbà tí Abíọ́lá lówó tán. He said it nígbà tó ṣe interview kan mo pé ó kéré jù. Mo gbọ́ gbà tó ní Kanisim bí at wà láyé òun ò ní dìbò tó òun ò ní gbébò yìí. Because àwọn ti jọ agree pé òun ò ṣe politics mọ́. Ó lóun ò ṣe politics mọ́. Ká níyàwó òun wà láyé òun ò ní gbébò. But because ìyàwó ẹ̀ ti kú, àwọn tó dẹ̀ wà lé fẹ́ di first lady. Oh yeah, let's go. Ó tọ́ sí yín ẹni tó ti di afọbajẹ. Yes, Abíọ́lá kò sí head of state done all over the world. Kò dẹ̀ sí gbogbo àwọn wọn náà ṣe kú wọn náà ṣe. Abíọ́lá's hand must be there. All over the world kò sí tó ti ma Abíọ́lá. Ẹ wò bó ṣe kú. Kò sí mi ò gbogbo businesses Abíọ́lá gan lè rí bí kankan tó wà mọ́. This was the Abíọ́lá tó ń sọ ńgbà yẹn pé àgbà náà ò lè wọnú owó àwọn. Àgbà náà tó bá fẹ́ wọ bẹ̀ báyìí ìgbálẹ̀ làwọn máa fi gbà dànù. Where are all his assets, businesses? They are gone. Because nǹkan tó sọ pé àwọn ò ní ṣe mọ́ láyé àwọn wọ́n lọ kẹgẹnu sí. Ọlọ́run ti kẹ́ yín K1. Bóyá èmi àwa wọn kálẹ̀ mi jọ mọ yín o, màá wọn yín létí. Ẹ wò bó ṣe pa wọ́n, bó ṣe pa Abíọ́lá dànù. Bábíọ́lá ṣe dẹni àná. Because nǹkan tí ọwọ́ wọn ò tó, wọ́n fi gọ̀ǹgọ̀ fà. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Awujale yìí ni. Torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe. Ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọ̀lọ̀. Wọ́n tẹ̀ ti rán owó tó fẹ́ tó sọ yẹn bí Abíóyè. Ó fẹ́ fi rán owó. That means ló fẹ́ take revenge on something. Revenge on what? People said because àwọn ọmọ Ìjẹ̀bú dé pẹ̀lú wọn àbí nǹkankan pé wọn kì í ṣe ọmọ Ìjẹ̀bú, but which one is wọ́n fẹ́ rán owó? Ìyẹn ò yé mi. Ó ti yé yín. But wípé lóòótọ́ gbogbo nǹkan tí òun tún sọ to the extent pé kò síbi tí K1 dé tí kò kí ń dàárín wọn rú. Èmi kò yé mi o. Ọmọ sọ̀rọ̀ lẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o. Torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà tẹ parọ́ pé Ansarudeen grammar school ẹ lọ sí Ansarudeen rárá. Torí pé kí ni pass common entrance. Class 2 òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ó sọ educational achievement yín. Títílayọ̀ ó yé mi mà. Títílayọ̀ said, I heard that he has 40 graduates as children. It's not impossible because wọ́n bímọ púpọ̀. Wípé kí ló tún fẹ́ nílé ayé tọ́lọ́run ti ṣe fún wọn. Yes, wọ́n ní when you look at gbogbo àwọn tó ń fẹ́ dìbò ọba yìí, highly respected Ìjẹ̀bú indigenes, Ìjẹ̀bú children, àwọn ọmọ ọba gangan. Òun wá wọn yín létí bí ó yẹ wọn K1 létí. Ní tí mo sọ pé ńgbà míì, ẹ understand. Ṣé rí gbogbo kan tá ń sọ yìí tó jọ èyí lójú o pé K1 sọ̀rọ̀ Abíóyè sọ̀rọ̀ jù o. No. Apere is a politician o. K1 is a politician o. K1 knows pé njọ́ tó bá ti gbé ìbò pé o fẹ́ dìbò,
wọ́n máa sọ ẹni tó dóyà ẹ̀ lóyún. Kò yé yín, wọ́n máa sọ ẹni tó dóyà ẹ̀ lóyún. Wọ́n á sọ ẹni tó dó bàbá ẹ̀ lóyún. Bí bàbá ẹ̀ ṣe bí ìyá ẹ̀ ṣe sálé ọkọ níjọ́ tó bá ti gbé àpótí ìbò. So politics is naturally dirty. And this is just like politics. Oh yeah, this is politics. And so he knows. Gbogbo nǹkan tí lè fi sọ yìí ké wọn mọ̀ pé ó normal. Àwa ló jọ lójú. To some of us that we really love Ayinde, we might feel offended. And I've seen so many Ayinde's people commenting everywhere. Ton ṣépè fún Bioye. Kò jọ Ayinde lójú because Ayinde mọ̀ pé níjọ́ tó bá ti gbébò. Níjọ́ yẹn ló máa sọ bí gbogbo gbèsè ayé ẹ̀ ṣe rí. So he knows. For Bioye to go to his educational background, he's trying to compare him with others that are coming out. Wípé lọ́dọ̀ kí ló fẹ́ fi kún náà Ayinde? Kí ló kà? Tó fẹ́ fi máa wé àwọn eléyìí. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic. Bọ́lá ti tó. Bí ẹni tó ní autism. Ẹ káàbọ̀ mà. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni get away yín. Mọ bó ṣe ń hùwà láwùjọ. Bioye, I know ìwọ ìlú òyìnbó ló ti wá. Autism shouldn't be anything that will laugh people at. You understand? So I take that back from him because you know on my platform I don't like anywhere to fee. I work with vulnerable adults and those are with LDs, autism and all that. And I'm not part of those that will recommend that anybody can be autistic or near autism. You understand? Okay. So that I take back from him. I don't like it and I condemn that. Okay. But tún fi bàbá mi wé ẹni tó ní autism pé ara wọn ń balẹ̀. Ó lára wọn ń balẹ̀ pé torí ẹ̀ ló ṣe máa ń kọrin. K1 ó pọ̀ o. Mo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹni tẹ́ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín ẹ máa bọ́ ṣọ́lẹ̀ ẹ bọ́ bàtálẹ̀ kó wọn àtọ́mú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wo irú wà yẹn. Bioye, sórí ìwà tó wù yẹn. Nǹkan tí ó sọ yẹn, àwa ti ṣe lórí show. This interview that they started circulating again had been done a long time ago before he married Emmanuela. Tẹ́ bá rántí interview yìí. Nígbà tí ó ṣe wedding pẹ̀lú Emmanuela, lèmi fi gbé jáde nígbà yẹn pé ṣé Emmanuela máa lóhun ò rí fídíò tí Ayinde ṣe yìí. You understand? That goes to show that our ladies will see all this and they will still want to marry such a person. Ṣé fault Ayinde ni nígbà téèyàn jáde? And this video came out again because láti lè sọ pé ṣé ń tẹ́ fẹ́ fi jọba lélẹ́yìí? Ṣé ń tẹ́ fẹ́ fi jọba lélẹ́yìí? Ẹni tó sọ pé tóbìnrin kan tó ń bá débẹ̀ tó ń bá ti dò tán òun á jù lẹ́bẹ̀ẹ́ tó èèyàn ń lo obìnrin ó ń ju obìnrin nù bí paper bag bí basket bí toilet roll. And no matter how much I like Ayinde or I love him, I will never ever accept any woman being treated anyhow by any man. Nǹkan tí ò dá. I still stand on it. I condemn that act totally. Bí Alhaji ṣe máa ń ṣe àwọn obìnrin ò dá. Ṣùgbọ́n tọ́lá máa rí bá wí. Ẹ wo orú fídíò yẹn tó ń go káàkiri ńsìn. A man did a video. He was comfortable to say pé wọ́n tó ń ṣe yẹ̀yẹ́ ni. Nítorí ohun aráyé obìnrin tó yẹn ni. Tí bá ti ṣe ti fẹ́ ṣe tán, màá yà kúrò ńbẹ̀ kẹ́ máa dúwà táwọn ọmọ ẹjọ́ máa rán. And some women still went ahead. After tí Manuela lọ, àìmọye àwọn tó yìí fẹ́ máa wọlé. Tó máa bẹ Ayinde pé tèmi bá ti ẹ̀jẹ̀ ìyàwó ẹ̀gẹ́ tó máa bímọ fún ẹ. Ṣé you understand? Ẹ bọ́ bàtálẹ̀ sọ́dọ̀ obìnrin ẹ kó wọn àtọ́mú ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ orí wọn ò pè? Àwọn tó ń jókòó tì yín. Tẹ́ ẹ sọ pé ẹ ṣàdíà ọmọ orí ìtẹ̀yìn. Ọmọ 1957 lẹ. Yes, he's condemning those ones that were even interviewing him. But Bioye, tí wọ́n náà bá jẹ́ interviewer,
tó interview Ayinde lọ́wọ́ tó dẹ̀ sọ fún ẹ pé that is my lifestyle. You can't let's stop pé kó stop now. One of my rẹ́rìn ni pé irú lifestyle wo lélẹ̀. So definitely the interviewers were there. I'm sure they must have been shocked. Pé obìnrin lẹ sọ di gbà kó lẹ̀ báyìí. But that's it. Tani ìyá Wasiu wà láyé ẹ jẹ́ ká fún ọ ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wasiu. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà àwọn Akérédolú ní orí ìtẹ́ lọ bí sí 100 years old. Tá bá yọ kúrò nínú 2025. Ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ẹ̀? Ó ṣe Bisoye. The interview Alhaji Ayinde had that time was intentional. So he actually did that interview. Kí màmá wọn tó kú bí ẹni tó ti prepare ara wọn sílẹ̀. Kí ni mo sọ? Mo ní Ayinde ti jọba lójú ọba Síkírù Awujale tó wàjà. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ẹ gbà mí gbọ́. Okay, ẹ máa ní sùúrù. Gbogbo rituals tó ṣe nígbà yẹn was preparing him for this day. And then the interview tó ṣe, I am not supporting him, Omoyemi, I'm not supporting. You don't understand. Oh my God, I am just being factual. I am not supporting him. I'm being factual here. Ẹni tó ń fi wọ́n jọba kò ń ṣe àwọn ọmọ ìlú ló ń fi wọ́n jọba o. And all those kings tí gbogbo wọn tó wà ńbẹ̀, èwo ló better ké wọn nínú ìwà. Ṣé èyí tó ń wé igbó ni? Ẹ má bínú. Ṣé èyí tó ń wé igbó nínú palace ni? Kí ló fi yàtọ̀ sí ké wọn? Kí ló fi better ké wọn? I am not supporting him. I'm just being factual. Whether you like it or not. Àwọn ọmọ Ìjẹ̀bú láwọn ò fẹ́ èèyàn níbẹ̀. Ó dẹ̀ gbé wọn lọ sí kóòtù. And you think ẹni tó ṣe bẹ́ẹ̀ kò ní backing ni? They play my fans. So he intentionally, you understand, had that interview as at that time. The interview was to navigate him into that role. He wanted you people to know. We better about dig back. Tiba ma gbé igbá ìbò. Thank you, Bola Totoke Abeluma. Tiba ma gbé igbá ìbò. Nini mi ò wá láti ilé ìdílé ọba. Ayinde tún sọ títí wọ́n ní màmá tó bí àwọn orí ìtẹ́ ló bí wọn sí that her father was a king. Ṣé o gbégbà mi nǹkan tó bá ń èèyàn tó ń gangan. Everywhere anyhow. O ma fi jẹ o ma ṣe o. So he did that interview for you guys to know that he is related to the kingship. But Bioye is asking a question here. He's asking, wípé, okay, tó bá ní pé ìyá tó ń sọ yìí, because òun sọ sí pé kí ló táwọn interviewers yẹn ò bí wọ́n léèrè. These are paid interviews. They won't, kí ló dé? Tí understand mo ń ka gbogbo kini yín ni o. Ó ní kí ló dé tí wọ́n bí léèrè pé okay, and it's just common sense. Tí bá ní bàbá tèmi ni ọba, tí bá claim pé bàbá mi ni ọba Èkó ní year bye. Year tí ó sọ pé wọ́n bí màmá wọn sí orí ìtẹ́ yẹn. Ta ló bá yẹn ní ọdún náà lọ́hùn. Òun ni Bioye ń béèrè. Bioye is asking a question pé okay, ọba tó ní pé wọ́n bí ìyá ẹ̀ wọ́n bí sórí ìtẹ́ yẹn. Ta ló bá yẹn? Kí ló wúkọ ọba yẹn? Àwọn èèyàn ṣá mọ̀. Tí wọ́n ti bí Ṣàdíà. Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Láwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́lọ́gbé sí kí lorúkọ ọba tó bí Ṣàdíà. Now 1957 tẹ́lọ́gbé yín. Tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old. Rírú ẹ̀rí 7 years old. So ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school.
tẹ́ bá lò 6 years kú 1964 yẹn ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance so kò sí school kankan tó lẹ́ni láti gbà yín secondary ò lè gbà yín methodist ò lè gbà yín àwọn better school bíi St. Finbar's College Baptist Academy Èkó Boys School kò sí ètò lè gbà yín torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá pa. But Wasiu has never said pé òun lọ sí school rí so ilé ìgan kò wà relevant. Do you understand? Adiola Akiyede, do you think I pray that Entolong bá fẹ́ àwọn tó ní kini gangan ni kò jẹ́. You understand? It's not I'm not you don't get me. Èmi go gbàdúrà mo kàn mọ̀ wípé ṣé rí ìlú tá wà yẹn, ìlú yẹn mo ti gbọ́. Mo kàn ṣàlàyé fún yín ni o. Òun ni mo ṣe máa cash cost ba ni mo fẹ́ mú aṣọ o because mo mọ̀ wá ìlú mi ni. Mo mọ̀ wá ìlú mi ni. Kò sí t'Ọlọ́run ò lè ṣe. She understand? Wasiu has never said pé òun lọ sí school. Ó ti yé yín. Ó máa ń sọ wípé òun kọ́ra òun ni and he improved himself. So gbogbo eléyìí tí Bíóyè kan sọ a mọ̀ pé kò kàwé. Abíóyè. Common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Àtẹ́kò, àwọn Westco, St. Timothy àti Niger Paco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn. Okay, said he attended Asarudin. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ ni tẹ́lọ̀ bẹ̀rẹ̀ class 1 pẹ̀lú wọn ní Asarudin High School Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Asarudin High School sílẹ̀. So by 74 lẹ wọlé ní class 1. Class 2 September tó gbọ́lúdé lọ́mọ lẹ fi di. Ẹ̀yin èèyàn mi, please listen to this analysis very well. Who do you think ṣé Bísóyè ó sùn ó jí lórí gbogbo story yìí ni? Someone close to Ayinde that knows him very, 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 very well must have given the story out. Ó láwọn èèyàn tí mo bá lọ sí primary school o. Ó láwọn èèyàn tí mo bá lọ sí secondary school o. Ó láwọn èèyàn tá jọ lọ sí university. Kò sí bí mo ṣe lè parọ́ tó. President wa ẹ rántí bàbá kan tó ń lùlù ní ìlú wọn tó jáde wípé ó tún dárúkọ àbí sọ ẹ̀ ó ní òun mọ̀ dáadáa. Àjọ lọ primary school, àjọ lọ primary ni, àjọ lọ kíní kan ni. So there will be somebody that knows you very well. And irú àwọn yẹn ẹ máa notice pé wọn kì í fẹ́ bá àwọn tó bá ti jọ ṣe kékeré, wọn ò ní fẹ́ bá wọn ìyẹn àwọn tó bá parọ́ o. Ẹ ti understand? Wọn ò ní fẹ́ get identity. They won't want to identify with these people that knows them very well right from the childhood. But there is no way you can hide. Àwọn tó mú ẹ gangan lọ máa sọ story ẹ síta. Tí èèyàn kan bá comment kankan sí báyìí. Janet Curtis, he said confirm, you see. Tí èèyàn kan bá comment kankan sí báyìí. Tó bá jẹ́ nípa childhood mi, tẹ́ pé nípa marriage mi, màá mọ̀ pé tó mọ̀ mí gangan ni. Níjọ́ kan mo ṣe program yẹn kọ́kọ́ pè mí pé Kàfáyá. Mo lé àwọn ọmọ Ìsàlẹ̀kó nìyẹn. Torí ó lé àwọn ọmọ Ìsàlẹ̀kó lọ́mọ mi Kàfáyá. Bísóyè mentioned his informants because they are not lying. On jáde wọ́n sọ ìtàn Ayinde fún. Ṣé you understand? Àwọn tó mọ̀ yàn gangan no máa sọ fún. Ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister dẹ̀ sọ wọ́n ní whisky làwọn máa ń pè. Ṣé mẹ́rin tó ń pè whisky? Ajá. Ẹ tó jẹ́ whisky nìyẹn. Ó pọ̀ lẹ́yìn. So Barrister tó sọ pé ọmọ òun ni yín ṣe 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni. Because at the time tẹ́ bá kúrò school from calculation ọmọ tó bí 1957 age 17 lẹ kúrò ní class 2 nìyẹn o. Ṣé class 2 17 years old tó yẹ kó ti máa ṣe tán tó bá ti university tó máa kúrò school ní class 2 ẹ lọ rò dáadáa torí àwọn tẹjọ gbé ní Dùmágbò náà kọ nẹ́pà níbi ilé àwọn alàgbé
mo ti bá wọn sọ̀rọ̀ o. Ṣótán. Àwọn tẹjọ gbé àti Ìyábọ̀ tí màmá wọn ta bèbí nídòlúwo mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín bàbá òyìnbó òun ló wá láti Ìjẹ̀bú Òde pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sẹ́kọ̀ọ́ máa ń wà. Bóyá ìbẹ̀rẹ̀ ti píìkì orúkọ anífowóṣe. Ṣé ti rí nǹkan tí politics máa ń dálẹ̀? Ẹ ti rí nǹkan tí owó mi ò tó máa ń dálẹ̀? Èmi ò lọ́wọ́ Àyìndé òfẹ́ tó ló lọ síbẹ̀ o, because tí ò bàbá wọn tán, tí ò bá jẹ́ ọmọ ọba, kò ní di olórí ọmọ ọba. Kò yé yín? Nísìn K1 wọ́n ti rán yín lọ lé. Wọ́n ń ṣàlàyé fún yín pé in fact Ìjẹ̀bú yẹn gan wọ́n ní ẹ̀tún bá wọn tán. Wọ́n ní ẹ̀tún bá wọn tán àtọ́ níbẹ̀ wípé wọ́n gbé yín wá tọ́ ni. Pé ọkọ ìyá yín ló tún jẹ́ Ìjẹ̀bú. Wọ́n ní kò tún ṣe bàbá yín gangan. Ṣé tí nǹkan tí mò ń sọ nípa pé there are times pé tó bá lọ fọwọ́ ẹ̀fà nǹkan tí ò jẹ́ kó lọ síbẹ̀. Tẹ́gbẹ́ mi jẹ́ ọmọ Àyìndé o. Ṣé wọ́n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Gbogbo ìtàn tí Bísóyè ẹ̀kọ́ máa ní Àjọkẹ́ tòró láìka Àyìndé ní irọ́ ni kò pé torí pé Àyìndé kọ̀ọ̀kan. Gbogbo ìtàn tí Bísóyè sọ yìí. Àfi tí fá Àbújá ò bá sí ń bẹ̀. Kò yé yín? Kí ni wọ́n tú nípa President Bọ́lá Ahmed Tinubu? Wọ́n tú títí wọ́n tú dé ẹni tó bí ibi tó bí sí ẹni tó gbé tán gbogbo ẹ̀. Kò yé yín? At the end of the day, kí ló ṣẹlẹ̀? True, the stepfather is from Ìjẹ̀bú Ìṣíwọ̀, ó ti tán. But èmi ń sọ wípé gbogbo ẹ̀ náà àfi tọ́wọ́ wọn àwọn tọ́wọ́ wọn wà ń bẹ̀ gangan, àwọn tó fọ́ bá jẹ́ gangan. Tìlé ò pé bàbá rẹ̀ ló bí yín. Torí mi ò fẹ́ àǹsí. Surplus, you are right. Ọkọ Ṣàdíà ìyá Wasiu ló wá láti Ìjẹ̀bú. Tí wọ́n gbé lẹ́gbẹ̀ẹ́ àwọn alàgbé. So ilé yín ní Dùmágbò lọ́kàn NEPA tọ́lẹ̀ ń gbé wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ ìkéré wọ́n lè tẹ̀lé lẹ́kan ọmọ Dàrúṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní. Ṣé pé wọ́n sọ nípa childhood wọn dó Alhaji ntẹ́mi náà gbọ́ dáadáa tipẹ́tipẹ́ ni pé wọ́n bá àgbọn láti child ṣe understand pé ọmọ tó jẹ́ pàtàkì láti kékeré, and that was why the stepfather didn't want him to even stay with them allegedly, you understand. So the same thing tó ń sọ yìí, these are things tẹ́ pé àwọn kan ló sọ fún gangan, and look at what is wọ́n ní oyè Awujale làwọn fẹ́ jẹ, kò ń ṣe oyè ìsàlẹ̀kó. Wọ́n tún bú àwa ìsàlẹ̀kó. Wọ́n ní kò ń ṣe oyè ìsàlẹ̀kó, ó ní oyè Awujale, ọba tó jẹ́ pé wọ́n respect. Wọ́n ní 65 years ago ni ọba tó wàjà yẹn. 65 years ago ni ọba tó wàjà yẹn tọ́lọ́run dẹ̀ fún lẹ́mìí gígùn àtàláfíà tó fi lo ilé ayé ẹ̀. So to all Ijebus, they are feeling like, no, this shouldn't happen. Obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírà, ẹ fẹ́ Báládé, àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsárà, ẹ fẹ́ Ṣàléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fẹ́tíà, ọmọ Máṣà, tó yẹ pé wọn àti Síkírà ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣé irú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Alhaji ní ìwà ọmọlúwàbí. When it comes to ọ̀rọ̀ obìnrin, gbogbo wa ti mọ̀. Bísóyè ò parọ́. Gbogbo wa mọ̀. At least òun náà ti sọ pẹ̀lú ẹnu ẹ̀ pé bóun ṣe máa ń ṣe obìnrin rẹ̀. And when we were talking about Fẹ́tíà, that Fẹ́tíà herself, ẹ̀gbọ́n ẹ̀ ọmọ ìdílé kan náà ó ti bímọ fún K1 kí K1 tó fẹ́. People were talking, they were feeling like I can't, attack anybody. No, it is just we're saying the facts. When they were attacking Eleba Yellow, kí ló kọ lady yẹn? Eleba Yellow, Rọ́pò. When people were saying pé Rọ́pò gba ọkọ Fẹ́tíà, ṣe bóun ló jáde. No, mo ní
ọ̀nà rẹ̀ ni wọ́n kìíní kan mo lè èyí tó wá jẹ́ ẹbí ọmọ ẹ̀gbọ́n wọ́n ní ìyá Fathia ń sun ẹkún ni pé láíláí Fathia ò lè fẹ́ bọ̀bọ̀ yìí àǹtí ẹ̀ ló bímọ fún nǹkan tóun náà gbé jáde lé ní nìyẹn o ó mọ̀ pé ẹ̀gbọ́n Fathia ó ti bímọ fóun rí ó dẹ̀ fẹ́ Fathia ó bímọ 3 Fathia bímọ 3 fún òun lòun sọ ń sè wípé ṣérú ẹ̀ ló wá yẹ lóyè ó ní ṣérú ẹ̀ ló yẹ lóyè rọ́pò ẹ̀ là yẹ ó ní ṣérú ẹ̀ ló yẹ lóyè ọba of Benin má jẹ́ dárúkọ ọba ìlú wọn kan allegedly wọn ló fẹ́ gbọ́n àtàbúrò kò sí jàǹbẹ̀dẹ̀ ní agbọ́ ní o agbọ́nù tán ní o ṣùgbọ́n when it comes to ìwà kò síwà mọ́ lọ́wọ́ àwọn ọba tó ń jẹ lẹ́sìn ṣẹfẹ́ bí jẹ ọba wọn ò fi wà mú wọn ò fi ifá mú wọn owó wọn lọ mú wọn wá láti ìlú òyìnbó Canada America that is why àwọn ọ̀wọ́ oríṣiríṣi náà máa ń wù tó bá gbé yẹn lè fẹ́ wò ni they are not better than Ayinde. All those ones are not better than Ayinde. The same thing that they must have Ifá Abuja nìyẹn. Ṣé lágbájá dá jù mí lọ ni? Ṣé tàmẹ̀dù dá jù mí lọ ni? Ẹ wọ́n máa rojọ́ máa dákẹ́ náà ni. Bàbá ìbọwọ́ bò. Ní ara gbogbo nǹkan tó surround yín fraud ni. Ẹ sọ pé àtàwọn kanṣẹlọ pélé wúrà ẹjọ ṣiṣẹ́ certificate wo lẹ fi ṣiṣẹ́ torí ìgbà tí Dr. Wadosumu tí wọ́n mú gbogbo àwọn ọmọ èkó tó fún wọn ṣẹ́ wọn ò lè fún yín torí bẹ́ẹ̀ ní certificate orin lẹ ń kọ kiri wọ́n ní ìgbà tí ẹ lọ síṣíwọ àwọn Olúkẹ́yìndé tẹgbẹ ní ọ̀dọ̀ wọn wọ́n lẹ́ẹ̀kì lọ class pé ìlú lẹ máa ń lù kọ́nà fọ̀rùn kẹ Olúkẹ́yìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ́ Awujale. Ṣàgbọ́ ó lóun ti ṣe research wọn dáadáa. Bioye is not one of us that will sit and just talk and we pick news right from there. Tamagbọ́ lórí. Bioye does his own thing o, forget it. Ó máa ń lọ wá, wọ́n dẹ̀ máa ń gbé fún gangan. Muftau, yeah, that's what I'm saying now. Listen now. You understand? You know? Oh, yeah. Wọ́n máa ń gbé lọ fún Bioye gangan. Did you hear that? Wọ́n máa ń gbé lọ fún Bioye. That's why most of them kàn rí pé báwo ló ṣe gbọ́ ilé? Báwo ló ṣe gbọ́ tó? Bioye máa ń get information ẹ̀. Ó ní mo ṣe research ẹ̀ dáadáa. The research, yeah, research tó ṣe ó ní pé òun lọ gbogbo ìwà yín gbogbo nǹkan tó jẹ́ ó ní you are a fraud. Ó ní Ayinde wípé gbogbo nǹkan tó kàn fi nǹkan kíní. Do you understand? Ó ní kàn fi ọ̀nà ẹ̀rú gba ìbùkún ó kún lọ́wọ́ wọn. Wọ́n ní ilé tó bá ń gbòòrò ọmọ àlénú léèyàn ò tí dàgbà ni. Wọ́n lè ti gbé wọn lọ. Muftau, you are right. Wọn ò tí ìjọba wọn ò tí ìṣẹ̀lẹ̀ jẹ́ tó máa jọba ẹ̀yìn tí ń gbé wọn lọ sí court. Ó pọ̀ o.